ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون فإن كذبوك فقد كذب رسل من قبلك جاءوا بالبينات والزبر والكتاب المنير كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم إن الحمد لله نحمده سبحانه وتعالى ونستعينه ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهد الله فلا مضل له ومن يضلل فلا تجد له وليا مرشدا وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل وسلم وبارك على حبيبك محمد صلوات الله وسلامه عليه وعلى آله وأصحابه ومن اتبع بدعوته واستنى بسنته إلى يوم الدين سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fún ọba Allah subhanahu wa ta'ala ọba tó kádàra ìpéjọ wa láyè lónìí nínú dẹ̀ra rẹ̀ nínú àánú rẹ̀ tó mọ̀ ń ṣe fẹ́rú tó bá wù ú kò sí tí kì í fi ẹrú rẹ̀ dá lára èèyàn lè mọ́jọ́ wípé báyìí la fẹ́ ṣe lónìí tọba Allah lè mọ́ gbà fún un kò sí tí ì fi yẹ dáadáa mẹ́ni lọ́wọ́ torí wípé ètò tiẹ̀ lè change tiwa ò lè change ètò tiẹ̀ èèyàn ò lè sọ wípé mo fẹ́ ṣènáwó kódà mo fẹ́ kírun kójú ò márùn àbí kórun ò márùn èèyàn ò kan ọba dẹ́dà ìyẹ́fà àlùmọ̀yẹ̀ṣà ohun tí máa ń wù ú ohun tó máa fẹ́ ló máa ń ṣe wàyà kú mo máa yùríd ohun tó bá sì fẹ́ ni máa ṣe lóore afẹ́pẹ́ méjì ọlọ́run àfi ń bẹ́ bó ṣe tóbi tó yìí má ṣàṣàlékún orí ẹnìkọ̀ọ̀kan wa ìjókòó ní ìláyé wa lónìí mọ́sáfíìsì mi ìzánà àṣánà àti olóore wa ọlá ìpín méjì ọláàánú rẹ ọlọ́run atọ́rọ àlékún kí àlékún kẹfà nàbọ̀ muhammed àwọn aráalé rẹ àwọn sọ̀hábà àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé ojú pọ̀ nànà àti tálíkì àmòfidé afa ìpín méjì ọlọ́run àfi bẹ́ẹ̀ mọ́ṣá àṣálékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa mọ́ yà wá náà kó nù kẹ́nà la haula lana wala quwwata illa billahi aliyyil azim mo kí àwọn bàbá mi níjókòó torí wípé alukulama warasatul anbiya bí mo ṣe ń kí àwọn bàbá mi níjókòó bẹ́ẹ̀ lójú ń fi mi pé só rọrùn kí n sì fi bàbá ìyá bàbá mi lẹ̀lẹ̀ ń padà ṣàlàyé léyìn tó bá ṣe díẹ̀ nsìn so ẹ rí i pé majmal bahrain nǹkan méjì ló papọ̀ àfáì níjókòó
baba iya baba ni joko bo la se rin awon baba wa oluko tun ti le ko tun e ba se se ro fun won gba mi laye ki un koko salama sama fa wa olomo sa je ka ri yin pe tori ni pe ki lo je ki nso be odo won lo ye ki ngba be tori pe a pe de die ta fa so fa pe awon yen ti de joko pa wa ni won reti so mo wa wole won wa ko ti ma ni ki tun wole ta si ti pe gbogbo bi o ba se mo won wa le ni o si le sama ki ngboro salama si won oba ti o fi se kan fun wa oba le ki olomo je ku le nsin ojo gbogbo nti olohun ti ni o tara yin jade ndada lore ti mani abi ti tosona abi ti bibi abi tori re abi ti barika tolo ma fe ru re se lorin ilu olohun ma saba salikun dada yin o ati le atona ma jo ba je kankan olohun akramakumullah olohun saja mo ki baba wa na ni joko ti won se adua bere fun wa olohun saja ka ri yin pe ati gba atagba e wa pon wa le e ro pe omo omo yin ni o wa nsoro lojude yin ogoro awon eyan won bere pe ta ni nbo gan to ba de be a woru ta lenu fe ba wa soro ameru be olohun mo saba salekun dada yin ko wa la wi pe eyin ni awon agbalagba ma npe ni awon amerin so ka merin gun to de so teyin o ba mu de ka wa a le raye de yin bi le pe won so nkan ta won eyan la won gbo falau qabla mubka'a bakaitu sababatan بصعدة شفعت نفسي قبل تندمي ولكن بكت قبلي فهيج لي بكاء بكاء فقلت الفضل للمتقدم اللهم صل وسلم على داي اوان بابا وا ني بينو وان ما ني افا بابا اوبا مي تي بابا سي مان تو مو وا رو بي او دا تي اوبا وي با نشي مسلمي نكو سي يو غبا سي ري بي اسوري ري بول لوي abe enu anore olohun oba ti o fun wa ni ohun gan loba o wa ma nfi awon eru re se kan lori ile ikan la baba wa olohun ma sawa salekun dada yin ati gba tagba abe enu anore olohun ma je ma pada se aburu lori e gbogbo ona tolohun ma gba fi sanu eru te ba delu te ba fe ma bo lawon ti won dari re se ri idha aradna an nuhlika qaryatan amarna mutrafiha tala subhanahu wa ta'ala to ba fe fi ajelu kan amarna mutrafiha awon alase ilu yen yo pa lase ki won ma se baje n ko ni se won leni re fa fasaquha oba lawo ni ki won koja la fada mabna mtadmira e wa ri pe binu ibaje ni o pada mo sele oba ti o se awon baba wa oluko tun ti le ko tun leni ti o se yin be ma je jabe lola olohun ati gba tagba yin abenu anure olohun ba wa san lesan lori ita baba ni ka ma so na ni pe wallahu yasibuka minan nas walal akhiratu khairul laka minal ula abe ma no re olohun lana ma yin si dada loni na eye egbo lori dada na lewa tori pe ti mi o ba gbagbe yo to bi odun meta sisin a se joko kan o da pe gbagba be lati se won soro kan ti nle ma fi se reference the sin tori pe oba biru won alade biru won kere nipa keyin o gbagbo ye esin tori pe comment won jo yen iyen ni talik ti won se njo yen mo wo le yoruba oba alade ten ko seru comment yen ti o ri se kere po won digest re ima won doctor wa ayolu abdullah ayolu won o ye mama soro won asiko lo fun wa aba tun ti wa salama si won leyin gba yen tori wi pe eni to ba mo iwura la mo ta fun basiko se fun to inu ti ka flower be mo so fafa mi ope lo yoru mo ni ma wa tori pe ipepe awon eni olohun agbodo lo je ara dawa ti olohun ba la fe lo awon na sababi fun ni olohun ba saba sale kun dada yin mo ni baba to bi iya baba mi oluko tun ti le ko tun olohun ba le kela be ma saba sale kun dada yin baba mi a ma so fun mi won gbe mi delu yin nigbati mo wa ni bi omodun bi mejo si mewa emi ati baba mi wa ki won lo ide ile mama to bi baba won be mo kere pon gba yen di sin baba mi ye ma ye so wi pe ma gbagbe o lati wi pe ile iya to bi baba won lati lo ma salama si won tori pe islam yi o lesin to baba re bi pupo
to baba re bi pupo gbogbo bi ta ba ni batan si a ma se dada si won sallul arham eldaukun bi po wa atimu taam e fa won yen lo nje wa sallu bil layl wan nas niyaman e wa ma kirun loru nigba ta won yen ba sun tadkhul lil jannati bis salam e pada wa al janna pelu olohun e won to fi bere sallul arham o kun bi awon ti won di jobi wa awon ta de jobi baba wa awon ta de bi iya iya wa ta ba tin se dada si won oba ala lemi na yonu o wa sadehun wi pe gbogbo eni ti ba tin ja okun bi wa tuqatiu wa la tuqatiu arhamakum e gbodo ja okun bi gbogbo eni ba ja okun bi ala lemi no ja ko lare abenu anu re olohun ba wa salekun dada yin ati gba tagba ko jo ma je ma pada saburu amen tori asiko tori asiko ta fa nbun asiko npo po ata lati manage re kolo ba la ko jo ma sa je ka ro re be eyi ti won ni ki agbeyewo lojude baba wa kolon ba like oloba pelu won o n loro kan to je pe ogoro muslimi toni ai fe so awon eyan si fe gbo pe wa ni mi te le so fun wa o so wa le je pe oro iku ninu n to si baye je loni to jo ri bo se lohun ri nu oro kan ta babara re lori emi wa ni tori wi pe Allah subhanahu wa ta'ala ko sadeun fun wa pe bi ti mo da yin si hun e ma gbe be lo gbere koda ko ti e pe be nile lati nu alquran lati bere do pe re oba Allah o fi le royin aye hayatu lo ma npe isemi die yo ni wa mala hayatu dunya illa mata'ul ghurur isemi te fe lo ma isemi kan to se kini isemi tan je ni wia bayi bi ta de yi ta fe so dibu gbe yi ta nko petesi ta ramato ta won yan jiwo olowo ta won yan pa yan sowo tori pe won fe gbe bi ti won ni gbe Allah so wi pe won de bi ni won fe ku nbe mo ibi kan ni won tin bo bo la tin bo nigba ti Allah subhanahu wa ta'ala to da wa sinu ya wa gbogbo wa lagba nu obirin jade yato si Adam alayhi salam baba nla baba wa nabi Adam nigba ta denu ya wa adebetan a fe ku o ta ba fe ku o ni won ni bimo ko mo ma sunkun omo to ba ese bi opo nlo yo find a difficult lati le cope pelu aye tori to ba debe tori bi titi nbo ki se wahala nbe ko to je e le gbo mo tin sunkunu alaboyun ri tori pe jije mumu ti ya ba gbe ogigbona to ba gbe mu bayi e le gbo pe omo mo ogigbona won o si ni bimo ta ke fe fun logic ke ma try lati wo pe so tutu ni abo ama ti ya ba mu bayi oba ala ti fi cooler tabi e pe ni coolant o ti gbe sinu obirin yo ba se normal temperatures eyi to le se dede re ni omu bo tutu si mu ji be lo bi yare owo so ko kan oba ala ti fi awo kan bonu yen be bi pe otutu o le mu bele oru ki si so koko to jeun lo pe ko wa so ko pe ebi npa rara to ba da ye ngbo ba fe jeun le ri to ma ja se bayi o ni kini si efun lo yan nigbo daye lahu fi qararin makin ja'alnahu fi qararin makin oba la ni adomo ni sinu ya re qararin makin ibu fese rin le kan to da julo to farabale o ninu obe be ta ba ti wa daye ta atu ti wa gbagbe gba ta de be awon lo bi gba ta ni se kini o ta ni ku be transit ni be won ma npe ni ibu so kale bus stop kan ni ai ti de bi ta nlo bo la se wa so aye yi ta ma lo be ta ni prepare si bi ta nlo ibi ta si nlo ta ba ku nbi oun lo lagbara ju oun lo goju oni olopin ibi ma lopin walau ista'alfan thumma alfain ba'daha fala budda min yawmin tasiru ila alqabr eleyi ti o de le sele do ta afa afa yen korin yen awon yen se mi gungun gba yen eyan gboro ko fun wan sin bo le yo se ko walau ista'alfan ta fi ma pa won kan se mi to gun laye to ba lo 1000 years o wa ni summa alfain ibada to tun lo 2000 leyin re mo ni eleyun lawon ameye egberun odun to saju ni ki sasiko ti wa yi anabi sallallahu alaihi wasallam o ti e wa tu fo gbogbo aye especially gbogbo awa ta lo leyin re e ni ki lo pe fun wa o ni amaru min ummati awon ti o gun le mi nu ali umma to hun ma baina 70 wa 60 wa kama qal la ri 60 and 70 ni a je pe die na ni o koja re soke kini se wa gan
kini se wa omo eyan ba di 40 years lana nigba ta baba wa di 40 years mi ro pe ti bi nigba ta baba mi di 40 years ademola o sa pa bi ekun lo bi mi nile ola le mi so ti e nigba ti won mo ko ye pe lona bi won e ti bi ba mi ti ju 40 years lo ko to bi mi le igba na wa to fe ayawo repete bo mo ba di 40 years ni isin won o bi yan da ko so pe won fe yawo to ba ti won 50 60 ke lo ku ko so kun mo ta baba wa ba won 80 igba won la won to fe yawo kekere tori pe oko emi e iyan tumo pe Allah ti so fun Anabi wa Muhammad wi pe to ba di igba to ba ya awon eyan ni koja ojo ori yen to won fun ma drop igba yen ni o di wi pe baba e ma je won je ni ki won ma je ewo lana o je wo leyan o le je Olorun ba sa lekun dada okun fa won arugbo wa arugbo mi je re si bi sin won je tori pe won riri pe ki se pe ma je o baba ni ki kun awon ninu emi o mo je te e lo ro eba ti won ma fo won tele ba ya ba teru eba n fe mi ti mo joko ni sin te ni bayin de die ki se pe mo fi se fa ri o mo n je dada amo ara o se kini ko gba mo mi gbodo je be logora wa ta jodo ta je omo leyan baba wa to le so pe yo je ba laaro yo je ba losan yo je ba lale ko to be be n gba wa n leke olanu ta ma je nu nta baba wa si je amala ni si o ti di ndomi spaghetti awon je ti o ni tuma bo la se wa gun lenu bi eleyun bo mo ti lo nbe to je n gbe wa lo be ni pe isemi ta wa yi isemi to je elegeju nu gbogbo isemi ni tori pe ibe lati mura bi ta lo awa bebi tan awa taku aso pa lo mo awa so be dile un to ye ka mura si ai mura si un to ye ka pale mo de ai se kini ai pale mo de un te yo ni jafani re la ma se wahala lori awon yan para won tori owo ngba ti mo wo ilu ki se pe tori pe mo fi roju awon to wa ju wa ara mi ga bale okan mi si bale wallahi la azim mo fe ntemi mi be lo re bura tori pe te ba de gboro nibi te re tawon yan tin an lo gboro wahala tin be nbe ah bo ma ba rin bo ma ni ka kiri korokoro yi won bi o ma da kan ko ri nkoro won ge lori won ge lese won yo lapa eni tori kini awon yo ma ro pe ah ilu iwo ti e ba ko le giga han kini ko ti e se kini awon ti won ko ni gboro kini won bi se omo ogun odun tin gun mato 10 million naira mi jeta oni jeta ni ba se pari tafsir tan ni jeta ni kan na awon odo wa ba mi pe ah imam mo ti ni wa ba yin tele oro kan sele maslasi awon daji mu ni kilo sele o ni odo ni awon mo ladugbo awon si mo se tin se yawu yawu ni o lo ba wo maslasi oni ko wewe ru ti e ba awon to wa mo pe ki se muslimi awon koko fe le jade pe ogbe ni mo bara dada te ba n bara dada e mo wo maslasi ni na o wa ni eda kun e mo binu e se suru aye un lo ti baje esu ni bo kan ni wa so fun ni ase n tesu ba fun ni ase ma gba pada ase ki lola awon lawon ro pe abori re ti yi ni we are bori re da ti nkan ti nse but bori mi nkan se nse yen be lo mi o soro ri fe mun o oba ala fe ko tu asiri kini yen o ni mo ni wa so fun yin ni ah asaye ase o si nkan kan nu e ase wahala ni ase su ni ntan wa gbogbo ta ko jo won ni bi se wa ka nanu ko wa wo aso won ka kiri awon lati bi ose meji lawon yan so pe won ti observe re pe gbogbo to ni ni tinta wa mala hayatud dunya illa mata'ul ghurur so aye yen ko si kankan be mi o fe gba wa lasiko mo n se preamble mo n se mokodima fun bi ta n lo ni tori bi ta n lo ise to po ke se ta wa fawo ti salaye fun wa won kan wa kan mi sori oro yen ni sayyidina ali radiyallahu anhu àwọn yẹn mọ nsọ karama allah fún sayyidina ali ẹ má bẹrẹ jẹ digress a little àwọn afa mi náà wà ń jókòó so ti yẹ torí pé alẹ ni yóò pẹ kó yá a sì lè ní yóò yà kó pẹ kò sẹyìn tí ò lè ṣẹlẹ èèyàn mọ ish fi dúníà ka aná kagari yìí àwọn ish ka aná kẹtẹmú tó gádàn má sẹmí bí gbà kó pò lọ́la tó bá ti ń tẹ báyìí wàhálà ó máa pọ̀ lórí àánú rẹ̀ àwọn tó bá ti rò pé báyìí ló jẹ́ kí n fẹ́ ṣe àmẹ́nẹ́tọ̀ ìlmíyà kárọ̀mọ́ wọ́n wọ́n jẹ́ à ọlọ́run bá pọ́n gbangba wájú rẹ̀ lé wọ́n ní sayyidina ali nìkan ni wọ́n máa ṣe fún wọ́n nítorí kínní apá kan náà àwọn olùmọ̀ ló sọ bẹ́ẹ̀
won ni tori pon mi kan ni o fori bale fun kini fosa mo ni ah ko le jeru eleyun awon lu mari ko le je be o ni kan ko ni o fori bale fosa won po na sahaba ti won fori bale fosa won ti e tun bi ohun so won ti e tun dagba die afa wa abdullah ma abbas omo odun mewa ni gbata nabi o se jira won ti e mo tan pe lo sa afa wa abdullah ma umar o se kini o no mo kankan abdullah ma amr o ma asi o ti e tun gba islam saju baba re omo odun medogun somo ogun odun ni baba re wa tan fi bi won lo gun odun abi 18 years ni baba re fi julo na abdullah ma amr kini o ma asi kila fe so pelu awon yen kila fe so so bi to je kin fe salaye leyin ni pe awon ro wa fido awon ro fido awon shia awon ni won ti karamallahu waji awusi wa lenu pe ta ba ti da jazakumullahu khairan lati le panle pe o yato sawon sahaba tori won lerun gba kan ko yato sawon kini o sawon sahaba to ku tori allah lo lo rodi allah ani u fun won laqad rabbi allah anil mu'minin is yubayyunaka tahta shajara oni mo ti yonu sa mu'mini won la won woni won so won ni gbogbo awon ti won se bayatu ridwan labegi ni jo sule udaybia gbogbo won la alquran lo fun so aje pe gbogbo awon sahabe to ba ti da ko sahabe adabi kan sahabe leni to ba nabi tori to si gba fun to si ku sori kini sori islam ta ba ti da ko won radiyallahu anhum la shi fun won olorun sa wa yonu si won ko fa na leni yonu e ma binu bi ti mo lo yan n to je kin lo be ni pe oro re ni mo ranti won ni afa wa le omo abi talib radiyallahu anhu o lo si teni jokan o lo si bo ite o wa de te won wa siku tan o won so pe ya alal qubur o ni eyin ara nu sare hada habaru ma indana eja fun wa mi labare tin be lodo wa fama khabaru ma indakum kini labare tin be lodo yin kini sele sin bayi won labare tin be lodo ti wa kawo kokon fun yin ni pe azwajukum qad zuwiju awon ayawo te fi lele to lo fe pare si tolo ni tori ese sin awon yan se kini o won ti fe leyin re o wal awladu yatimu awon ma yin ti do mo oruka ko awon ti le won ku ni ton gbe ile to fi won si wal amwal qusimu gbogbo dukia te fi lele eni to so pe oni dori ile yen o gan ni won pe fun hadha khabaru ma indana la bare tin be lodo ti wa oni fa ma khabaru ma indakum kini la bare tin be lodo ti awon sahaba to tele wa so pe ha ya aba anas abdullah ali omo abdul talib obi mo to po gan o fe yawo to po leyin fatima radiyallahu anha won wa pe ira amirul mu'minin o ku lo nba soro o ku in soro o leyin le mo olodun ti ba wa fe si o le si ti won ba so ni pe wa tazawwadu fa inna khayra zadi taqwa pe n ti won so fun wa n ta won ku to wa n sare n so fun wa ni pe e ma mura kale eyi ta n dara yin la mu lori nko fa inna khayra zadi at-taqwa won te ma pa le se ti ma le ni lori le yi o na ni tele tolo eleyi ti a le pa bansin ta n be oba la ko sanu fun wa gbogbo wahala to mo niyan se loni to fi kole giga to ba ti di pe eyan ba si wo ose bayi ile yan won kokko beta na a je ki eyan clear si wa ko si e meji lori e to ba da bi ro e lo lofa we street to ku to bi ju lodo ti anu e lo bo gbogbo shop to ti won ko be e lo wo te ba rich shopping complex kan ti won ko awon mo ni won se kini won ta ni ah mi ti ra kodo mo egbe ti ra yibo ti ra won ta fun yibo won ta ni taiwo ko si bi ti won ti ta e wa ti wa lo lorin gbogbo oju ona to si won se kini so kini wahala wa a je pe n to ye ka damu lori e a damu so ti ye kinda lo ye ka damu lori e o ni pe ipalemo fun bi ta n lo kini o sele si wa ki la lo de ba a wa muran ta lo de ba awon eyan ma ra so nigba ti won do wa ngba ti ati le keu de so ti ka to lo le keu leyin maslasi wa lojide olalemi so ti ye bo si ma wa leyin safu leyin ibe la ma gbe si nigba ta de awo wa ba nbe ma da bo si ti won ma fi gbeyan do ba gbeyan lo te bo si nda won ni ah awon baba kan ni won complain o pe o da bi pe bo si ta gbe si maslasi ndawun yo tete ma ku o
kaba file ma ibi ti aye nta wa je de so ta beru kude pe bo si dagbe seyin se ko si dagbe seyin a baba to wa lo 120 won o se wa ku before them ki se yen tori wi pe a ife pale re mo a ife se kini a ife pale re mo anabi sallallahu alaihi wasallam ninu pale mo yi oba ala to da o so fun Allah subhanahu wa ta'ala o tun fu anabi fun re bo lo se tun fu re oni innaka mayitun wa innahum mayitun lo ba tan ere o se olodun oku ni e awon ti won be so ran de re gbogbo te di jo nlo ina kini wa oku ni wa eleyin to ti e gagara to tobi lenu awon sabe tan mo mura kale ju wa lo anabi sallallahu alaihi wasallam o wa ninu itabai o ba won yan soro nu ogba lapejuwe olowon so fun sabe kan olowa fun ni bata re wi pe khuduna alayya hadha bata mi mu gbogbo eni to ba wa leyin ogba yi fabashirum bil janna lo fun won lero aljanna o le leyin akoko elekeji gbogbo awa ta nbe labe ipago yi ko seni ti o se mi leyin ogorun odun yani bi mana wi pe o si bawon eyan se le se mi to a pada se kini o a pada fu olori ile bi gba pe anabi sallallahu alaihi wasallam o fu gbogbo won ni death of death won ta mo pe ni death certificate o fu on death certificate wi pe igba bayi gbogbo won are ni tin sunkunu won pe ha anabi si wala ni kojo 100 odun won o ni ko se ni ti o se mi after 100 years today beta mo gbagbe eni to di 60 years to lohun ni gba won pe si josin olohun on benu odo tin kankan o se the sin ti o bawe ti o bawe awon yo ma dogbon bi pe ah eni ti o gbon ori kini o la we gbo ah subhanallah te ba para sodo olohun kini o so fo ba to da eleketa anu re yi ti mo fi pa awon ya wa dupe mo ki wa inu mi si dun tori wi pe awon gangan awon ni won le ran wa lowo lori oro yi tori wi pe nu ogoro nti mo saba nsele awa okunrin la mo saba tete bo sodo olohun awon la le sasole fun pe e wa o ti ba si mo nti mo fe ko sele ni o ofin olohun ni ejo se kini ni ejo mule awon yan da ti won ma ro pe boya ofin a se gba a sa wo yi boya okunrin nikan lo ba wi ni abi obobirin wi se bobirin se nku na lokunrin nku won o kuku so fobirin kan pe ta ba dodo olohun oni bi wa ni bere pe en tori pe ejo birin o rara eh okunrin ni o ma kirun okunrin ni o ma gbawe okunrin ni o ma se dada gbogbo ofin ti menle le ipatapata bo se bokunrin wi ni bobirin wi bokunrin gboro sasole le be lobirin na gboro se kini na gboro sasole so eleyi dowo wa leyin re be n ta fe so gan mi wi pe ta ba wa pale mo ta ba se kini ta ba pale mo a ba n pale mo lowo kini le ki won se fun wa tori pe time yen lasipo to lagbara ju time gba woni o ya wallahi iku ti oba ala ko mo wa ko mu omode ko magba tori pe won o pe eyan kale wi pe ijoba ile lo odo mo 100 odun laye o la ti so time wa fun e o da mi loju pe teyan ba di 50 years ni isin o gbodo lo ma wo bp re won ma so fun pe se n check bp yin o be ba ni ba la san ti o so mi ni pe e ma check bp yin o ki lo de an baba wa o mo tan pe bp emi o mo ni ta ko leyin de ifupa giga ropa rose kini kan nibi wahala won ni e ma sin mi la an baba yin sin mi awon ka wu wa ko na wa ni nkankan wa le rin lati ko tun lo fa le meji pe da usai lo ba nbaya ba ngba nkan wa ko pada lo le won rin lo ni awa ko tani o le rin nigba ta ti n bo mo ko ro pa ka na gbe moto kale ka ti rin wo ni boya ka rin latojo ku deyin yo ka pe wa ni ama te yan ba de le meje ntan eyan bu paracetamol kale bayi ni mi o ma gbe mu tori pe ara yen o je be mo awa la nsuma sare awa la si mura kale debi tan lo yi n to je ki won ni ba fi ro pe ka soro lori kini yo ba wa lo sewo mo la pupo yo ba ma n se oku won yi sin ku iya to wa laarin ka se kini o ka se oku ati kini isin ku iya to wa laarin mejeji awusa ma sin ku ni awon ki soku wa n ti wa se awon ma sin awon se alikiyama la won lo ni soto ni bi ta wa n lo kilo fa ta won fi n beru re
to je pe awo pale re mo wa itoro yen fi ri be ta o so ba sadua fun yin ladua ti o te lorun dada e gbon ti o so ni yo ni ile isamu chika de imani olorun ja pari lori kini o lori igbagbo awa la ma da mo ta ba leyan ku pe ha won ni baba lagbaja si wo se ohun ta bere de pe kilo se won ah kilo sa won ta na so ndaran nti e ni o to ma ta na lo na lo mo lo o na ni o si ma wa na lo so ko si e meji lori oro kilo se won ko gbogbo eni ti o kuku da yo ba lo ni olomoja tojo orun doju ku omoja da olomoja nre isi olomoja jeun ota olomoja se e wa wo pe iku oni yo ba fe ko pa won gbogbo iku la fe maja tojo orun doju kini iku to si rorun ju ni ke o tojo orun doju ku o rorun pin baba kan lo fa wa ni mu road eni ba ma mu road eni e gboro yen ni mu road ta ba gba taiwo road bayi ni mu road ona na ja sona do wa nbi olojo ko da fun yin ni mu road o ti ye won wa lo ki won won ki magaribi baba wa wole bi gba te fa sin mi magaribi si shall right imam maslasi mu road ni won se bayi won se pada sodo olohun won ni gba ti won wa lo wo won ti ru e kan sele baba kan wa wo pe ah iru ku imam wu mi olohun ma sa je mi no ku bayi e ma gbo awon eni re keyin o so pe iru ku teni ku o se kini o ma wu mi pe keyin o si ku jeje bayi tori won o fe le mo baba ti mo so maslasi lo nsi wo se si yes maslasi bi gba ti baba yan nafila laarin magrib si kini si shine na won si wo se te ba ti be mu ro ni baba wo ile baba to si wo se sibo si mo laarin magaribi si isha eni to ba toro pe iru ku teni ku emi na se kini be ba so ba nfun yoruba won se pe leyan ni pe iwo lo ku iwo ni kini ko se emi o ni ku o ko se se ai wa ye ku o si ta la fi ti wa jo ka mura kale ni koko be ta ba fe wa pale mo bo won ni won se pale mo wa bo gan lo se ka wa nu lo iru mura wo le ka mura kale okan na baba wa inu ja ta ma nja ta ma ti le ran tin sin oni wi pe aso ti mo ni ko ba mi ra wa lati gbadanda e la so kini ki sa so dun fa won ni gbogbo igba ta ba ti ra so isiku awon kale ta won ti di kale bayi gbogbo igba ni bukata mo kan bi kan leyan kan ku awon sa re yan kan won wa ri pe won da mo won je pe da ku sa de ba na won mo wa loke kini awon ti won lo bi e meta awon ro pada kan wule mi pm meji kale ta ba bu yan kan tori pe awon na mo igba ti o ya baba yan o le se won da lawon fe yi to da e mo gbo nkan won la so ta nabi royin re ta pada soro ye o la won se kini o la won fe a pada so kiru royin wo la so to ye ki won fi di wa un ja ti e le toju aso wa kale ninu ti mo saba sele oni to gba juma lopo gba oni ka so po reyan ko to si wo se o te die to ba wa te die awon ma wo pe ah are ya aro lojo ni are wo ni lojo awon are wo ni so lojo ko sare ti ijo lojo ko seyi inu run yan yan kan yan ati ninu awe to lo ni eni o gbe omi sari kana o ko lo se kini o ko lo da ko ba won je sari ye so ko kan ala o kan ni ori nfon won si gbede general o si para sodo olo ko sare olojo be ta re ba wa nse ni lapejuwe ta wa ro pa re olojo kilo ye ka se kini pamo re ibi ta ti bere nu iyen ni wipe a ni je ka won eni re o jina si ru eni yen e ma ja je ni re o jina si wa omo wa to ba wa lokere e ja to tete ma bo e ma jo so pe e ma ti jo wa le ni isin to ba ti je ni re bo ba je ni ti mento si wa na eni ko je pe ni re o ma jina si wa ẹni tó bá wà lọ́gbẹ́ ẹni tí ń pọ̀ kàkà kú lọ́wọ́ kí náà ní ká ṣe nínú tá a fẹ́ ká ṣe fẹ́ni tá a rò pé yóò padà sọ́dọ̀ ọlọ́run àbí múra ìyá wa kan palẹ̀ mọ́ láti bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn wọ́n ṣẹ̀ṣẹ̀ wọṣẹ́ lánàá ni ọlọ́ba foríjì wọn wọ́n ti dàgbà ọ̀rẹ́dì ìyáálé asálọ́fà wọ́n ti dàgbà ọ̀rẹ́dì àwọn ọmọ wọn ti ń dààmú ọ̀sẹ̀ méjì mu ní básìkò ìbáyìí tó wọn ò ní lọ ọ̀sẹ̀ méjì sì wọ́n ni wọ́n jẹun wọn ò mú wọn ò sọ̀rọ̀ wọ́n sì lu ọ̀sẹ̀ kan lórí rẹ̀ bẹ́ẹ̀ so tiye mo to wa tasiko ti won lo won se kini o won lo ama ki lo ye ke se pelu won anabi sallallahu alaihi wasallam oju se ta se pelu ni ti po kaka ku awon ya wa gboro mo eleyi se pe nke wo si nbe ninu ta gboro se ni pe teyan ma mi loke
timi lo le tarite ha sasi ko mo suma bayi anabini lakinu mautakum la ilaha illa allah al maut huna bi mana anything po kakaku boya oro re o ti fe jade repete mo un ta mo se legbere ni kini la ilaha illa allah awa ni pariwo legbere kiti ba mo pariwo yan to mo ro pe wo ni won se tori pe opolo wa mo corrupt tasiko yen ba to oni wo so pe yan saran o saran un ti ri ti daruba so ko mo tin se mo won are to mu o di won ara tori e o gba pele pele la ilaha illa allah la ilaha illa allah o be gboro genuine ni ta ni fe si lo gboro mo so fun wa e ma wo ngba mi ta ba ni mama o jeun baba o jeun lati je ta ta ba lo ma kan ba de bayi ta ba de bayi oni mo mo le gbe ko egbe ko yo ba gba lowo re a wa ke ah lata ro lata na ta ti so pe mu ko yi agba ti ta ye de le to wa gba lowo re tori ife abi won emi won fa sodo re ni so ru eru be laji o se kini o won laji o ma so kini yen fun wa awon olumo wa ni to ba dasiko kan to ba ti le wi tan na ba le ri wi bayi la ilaha illa allah ani je wo tun wi le keji ma adanu duro o wa lagbara a e gbodo so fun yen pe e wi la ilaha illa allah se mo pe ti ara e ba nse yan fe yan para sodo olohun shetanu na duro ti ko fe fi lele iwo sorire iwo to fe bo iwo ti won ti tori baba yin le mi ko logbale jana iwo wa bo a shetanu ni fi wa lele lasiko kan be yan kiru ko ni fi le time kan soso to le bo ti e si time wo abi to ba e fi time ba bo loju ta ba wa loju orun shetanu fi yan lele yo ma lalakula alausi shetanu na ni afa wa imam ahmed rahimahullah wa lama sabake nigba ti mama ahmed fe si wo se imam al sunna wal jamaa so ti ye to ko musnadu te yan ko ko ru rejo abi si o se olohun o wa fe si wo se abdullah omar wa wa legbe re oni qad kuntu qultu li abi oni mo so fun baba mi pe ya abi qul la ilaha illa allah o fe ran baba re leti pe n te ma so fun wa e ma gbagbe e wi bi se so fun baba re be ni mama ahmed so pe la ah la ah bo se bere sin sokunu pe ha baba won o ku ladudu wahala tan se fe sin won o wa ri la ilaha illa allah wi won banu je eyan ma wa ni ko ma ngba mi iru mama ti mo so fun yen won o je bi jeta eh lati bi ose kan bi jeta je ni ona bere sin gba nkan die je mo ni ma fun zemzem f1 drop ko gbogun o gbe ni tin ma zemzem yen nikan won gba last so ti ye wa ma soro lori kilo fata fi prescribe zemzem so awa wa lori re imam ahmed abdullah won sukun baba re tun wa come again iyan mo tun come so kan ya won tun yaju ko na so pe egbo ah kilo de baba re se yaju ba wa na ya abata baba mi mo so fun lana pe ke se la ilaha illa allah en se la kilo de ah se ni wi la ilaha illa ara la arudda alayk ire ko ni mo nda lohun kun to arudda ala shaytan shaytan ni mo nda lohun to ro wa legbe mi so bi won se so pe la ilaha illa allah be lo so pe kulu furbi ila moni la a oni mo ndalon ki se wo imam ahmadu no bo wala wa kurutu a je pe a je o ma wi eni tori kini hadis afa wa ma'az wa majbal ta nabi sallallahu alaihi wasallam so pe man kana akhiru kalami la ilaha illa allah eni to ba je pe gbeyin oro re to wi kan laye oni la ilaha illa allah dakhala al janna o ti wa al janna se eri bi ti ni ajo wa ti bere koda gbogbo ti ba se koda ko ma kirun ma juma jona ko ma gbawe to ba pe to wi gbeyin nu olohun fi wal janna wali yashahid ala dhalik mo le ri lori oro ti mo nso ki le ri mi lamma kana rasulullah sallallahu alaihi wasallam yazura aw zara waladul yahudi omo yahudi kan wa ju ti oro ba nso oro le kan anabi ma ran ise anabi o ke ki se wahala olohun lo lesa wi fun yin fun yen le gbo ama anabi ma nbe ni ise ba nderan lo ba ran nkan wa nbe omo odo ni o wa to bi do me lo ka nabi sallallahu alaihi wasallam wari anabi abere ka omo ta ti ma ran se nbe nkan won na o re o ti re bi do me lo kan bayi seyin fazara rasulullah sallallahu alaihi wasallam anabi ba lo be wo anabi wa ri pe o wa ni kini o wa ni koma o npo kaka ku lowo baba re si joko legbe re farada alayhi alislam anabi sallallahu alaihi wasallam kila ma to se o wa n pe si islam pe ah qul la ilaha illa allah so pe kini o la ilaha illa allah so bi anabi so pe qul la ilaha illa allah anabi so ko se islam ni o be lo mo yen woju baba re bayi omo yen se kini o woju baba re anabi wa get baba re wa get n to fe ko won o se
wi pe bo igba to fe gba yonda lowo ba re pe se ki win to ni ki win mo ro pe an tele mi o ya o wa ni baba re wa ni in shita fa tabi aba qasim to ba ja ko ba wu e lati tele baba qasim tele mo ro pe gboro yen to ba wu o lati tele tani baba qasim tele be ni omo okunrin ye ko kirun ko gba re ri o lo ba ni kini ash'hadu an la ilaha illallah wa ash'hadu anna muhammadar rasulullah na'am la nabi ba ku lodo re lo ba jade ko pe ara mo ba si wo se anabi jade la nabi ba so fun asabe to tele wi pe alhamdulillah alladhi anqadha minan nar mo dupe lodo olohun olohun to se kini o to la ninu na tori kini tori pe wi la ilaha illallah so agbodo dun e wa ri la ilaha illallah Allah subhanahu wa ta'ala lo ma fi sebun fun yan oro mo kirun mo gba we ko iye gboro ma sise to te yo fi se mi e ri ngba mi obirin awon iya wa e kan ra mama o la ilaha illallah ni won se kini o ni won so gbe yin anu olodun ni wallahi olodun mo sa fi se ke fun wa fi sebun fun wa dakun fi wa sinu eni ke re laye bi ati la janna so a je pe nu ojuse wa niyan elekeji ta ba wa lori e be na tolomba ni kasiko to tele mi ba wa se kini o to le mi e lo won ni to ku ta kokko sare se ni wi pe te mi ba jade ko lara wa bayi o lagbara po wallahi o lagbara ngba ta nabi sallallahu alaihi wasallam po kaka ku lowo e gbo to wi ni o ni ala innal maut la sakarat allahumma awwin alayya sakarat al maut olohun iro ihun iraku da ku se rorun fun mi to ra nabi segun nlagun awon mo bola re bo se joji si olohun eni tolorun ni fe si julo laye ati lal qiyama so ti fatima o ma re rabbi allah wa anha o wa ba nabi wa ri pe npo kaka ku nla go gan ara re gbona o wa fowo nla ara nabi ara wa gbona gan o wa ni ya abata awa qurbata ibanu je lo sele si baba mi ara ni ni lo kan yi so ti anabi wa so fo fatima pe ya fatima ire fatima ma banu je la qurbata ba'da al-yawm ala abik leyin banuje eyi ti mo fara kan ko si banuje mi leyin oni so to ba le muta nabi ri ba yen bo ni ti wo se ri awon olumasalaye ta ba fe ko emi ko ba fe memi ko lara won lo da bi gba ta ba peran ta wa fe ko gbogbo ofun re gba enu re jade so o rorun ewo ta ba la lorun bayi ta fe yo gogongo re lati nu ewo eyan fa gani eyan fa tori gbogbo to di ma wi abai gogongo ko ni won fe fa eleyi gbogbo to gba ara mu lo fe mu jade malaika ku si lo fe gba to ba ti wa le fa yo lagbara die orisirisi kan ni ma jade lara wa lo fi je pe ololufe wa lo gboro wa pelu wa ati oni korira ko si ti o le jade lara eyan ito le ja ser eyan le fa gbe sara ko si oro ah lagbada te ba ri bo se ya gbe sara kini won ma ti wo ya sara gbe o wa bi kini won ma to se o ko lo bi unti control system ala lo ba la mu ko nbe unti control ki mo pe o ni emi emi temi o kokko to ba ti le mu ko bayi opolo tin control gbogbo system ara ni won lo ko se kini yo gbo wole bayi to ba ti gbo wole apa ta lo mo ririn orinrin eni to ririn ba mo mu die o lo ba like lo la wa nbe te ba sun loru to ba ri nkan te ru mba yo wa la bi pe won di mele apa a ma pariwo ti ma nsoro gan ohun lo se kini koni jade die kekere nu apere ku ni e 40 ta ba pe ku si ipo 40 die e yo kan ninu re nu so ti e ba mu yan ko si ti o le sele ta ni ba wa jade lara oba le ke mo sa se rorun fun wa allahumma awwin alaina sakaratil maut allahumma awwin alaina sakaratil maut ehun ra ku gbogbo jo ki jo ta ba lo ma sa se rorun fun wa se jo ta ba ku o laye je ko je pe ti ojo ti o lore fun wa julo lori ile ni ola ipe meji re olorun ta ma ti le meme jade ku lara se mo ke malaika to wa meme bo le ma se mu lo un lo mu lo sama iyan tu ma pe oju wa bayi yo ma tele bayi ni lo fa to je pe ta ba ku a ma ya jule ni a je pe nta kokko se tetete yara a kokko se kini a pa lojude e fo owo loju bayi ọkan náà àwọn ọjọgbọn ó ní tójú yóò bá tẹ bá jẹ ó pẹ ojú ò ní pàdé mọ torí pé rin setting control rẹ ó ti ṣe kíni iṣẹ ti gan ó ti kú omi ẹ ó ní tẹyà bá ṣe báyìí tẹ bá jẹ kó pẹ orí ibi tí ó wà nánu ọwọ yẹn ò ní ṣe ká àfi tẹ bá fọọsì rẹ láti fokùn dì í
Oti. Naam. So fun di eleyi a fowo wo oju yen ta fowo wa lada bayi oju to ba ti le pa de bayi ko ni si mo inshallah. Won ni ti o ba tete wa lo ti o ba ti pe atapa ko si wa kan fa. Ta ba ti le fa dada pelu ona loda to ba ti ran yo fa isan to wa lara oju ewo gbianjo ma fa olomo sasale kon dada won. So to ba ti wa se leyin ki loku won da so bo wa. Won se kini won da so bo wa. Ara re la won lo mo so awon doctor mo fi owu si oku leti won fowu si wa leti nimu eni tori kin lenu tori pe katagun mo ba wo ara wa katagun ba wo ara wa awon yun ni like wa mo awu bo se da to ya awu Allah so afa ra ko agboro mura bo la se rina so tori awon lo mo tun se gbianju ti a ba fi si yan leti imu abukata lati gbe nkan le ninu die boya nkan to ba wuwo ti kan ba ti wo so that atemu to ba ten penetrate lati ti ati mu koni le duro tori pe koni le duro inu oni le raise so boro wa se rinu nta ife ni so to ba wa je leyin yen leyin gba la wa gbianju lati san ilanu pe lagbada se kini o si wo se lagbada jade laye o inu ta koko gboro mura oni bo la se san gbese re ka to gbe lo te le hadis rasulullah sallallahu alaihi wasallam sahabe kan ta nabi sallallahu alaihi wasallam sahabe wa be pa anabi sahabe lagbaja be si wose anabi ni sallu ala sahibikum wadfa an udin e lo kirun sikini o soku yin la tori po je gbese gbese la ma koko san awon agbalagba ma powe kan won ni le njo asi ere nse kini un la kota be ni eni ti o mo nto kan awon yo wa lo ma sare tu ile ki lo ku kini baba eh boni phone won wa boni passbook won wa un to ya ka se ase gbese lo ya ka koko anabi sallallahu alaihi wasallam so fun hadith abdullah ibn umar nani oni to ba lojo meta to ba ni nkan to le kokale ri pe o ko segbe re o gboro jijo meta o lu ko koja lori re to fi kwa ko le re segbe re te yo ko bayi yo wa we kan yo gbe segbe bayi ile to wa leti odo baba lagbaja loni won ko kan fun mi iye bayi ni ta ma re wa dele ti won ro pe owo baba yin ni o baba wa ko o owo masala si ni o owo tan ni ba lagbaja fi ra le ni o awon ta le sasole lori ni e ile to wa loke kini emi ko mo ni anti mi ni ba moju to emi ko mo ni o tora ma wa ri pa nlo be ngbogbo wa ri pa wa la nko won o si mo pa wa ko la ni tora fe so fun won so ta ba wa se leyi tan ti won so gbese wa ki lo ye ki won to se leyin re a wa mura bawo ni won o se we wa step to ku ni bawo lo kini won o se we wa tora gbodo je o pe opu muslimi o ki npe nle bawo ni won o se re wa ni o kan awon wo ni won sagbateru wiwe loni o ma ya wa lenu won ni e lo pe ya sunna wa ise olore ni o amo ki sise won tori pe nta ti tori e ni ta fi wuru pe e ja soro lori e ka ri pe gbogbo wa la mo ba se se kini o ma se weku bo ni se ni keyan eni eleni kan wa we ya mi ko wa ri owo ya mi ko ri pe ya mi ya gbe sara senu mi o dun be ko ni dun mo ni asiri kan on tin se ya mi labi aso ta manage fun ara wa a ni fe je yin ori so ati ko ja awon ibata alasunmo re awon ni won se kini awon ni won we wa gaga bi anabi sallallahu alaihi wasallam se so fun ali ta soro fun ale kan rabbi allah ali o so fun imam ali nijo ti egbon baba re to je baba ali to si wo se abu talib anabi ni idhab o ya tete fawari tete lo bo mole yara iyan ni pe ali lo lo se kini o on lo lo bo baba e mole nigba ta nabi wa si wo se ninu awon ti won we anabi sallallahu alaihi wasallam ali wa nbe abbas wa nbe fadl ibn abbas to je abbas je on kufa nabi omo re na wa nbe awon bi mefa na wole awon ya wa nabi ti e so pe aisha ni laula kathratir rijal alaina kama qal ti ba je tori pe awon okunrin po le wa lori awa yawo re la ba we allah akbar ibe la won lu mo to ba pe iyawo le we oko oko le we iyawo leyin o titan ani awon la won o ba se kini la won o ba we so lo fa to pe awon to won we anabi sallallahu alaihi wasallam ni ali ni gba ti ohun we anabi
oni fa anzu mo wa wo ara re bayi pe ala ma yakuna fi almayit boya gbogbo ti ma jade la roku boya ma ti eri oni mi ori nkankan oni mo wa so pe tibtahayyan wa mayitan ah odun o tun da po se da lara ye na lo da loku gbogbo meyan se ma run ta ba ti ku laye tan a ma run ni annabi sallallahu alaihi wasallam ninu awon asayan to ba la fun oni wi pe ta nabi ba la gun bayi so ti to wa fa agun re bayi awon sabe ma ngba sinu agolo ni tori pe won ni agun ara re o run ju tura dale mi siki lo so ta ba ku awon ti o we wa awon ibatan wa awon ni won se kini awon ni won ma we wa bawo la se we a wa nabi ni o so fun hadisi nu hadisi kan ni egsiluu pelu arakunrin kan to ku si arafa o ni egsiluu bil mai wasidil e we pelu omi ati kini o ati sidil kini won pe ni sidil o n lewe kan kekeke bayi olodun ti ni kairi igbin ni surroundings ewe yen te ba gbo bayi o ma ma ho bi ose nigba mi e we pelu omi ati sidil ati kafura atose anabi tun so fun lo ti won we omo re o mama abi zainab oni iksilu asalasa aw khamsa aw sab'a e we le meta abe marun abe meje aje pe ta ba ko fa wo ku won we wa ma se ma wo yan la laye un pelu kenken olorun ba wa salekun dada fun awon ya wa itahad lo fa leyin ti mo ro pe joko yi o ye ko bin ti mo so baba wo lukọ tun won ma gboro yi mo fe ki won ba mi tun aye kan ba mi kan ma si labe kini mo fe kan kan ma si labe oni ni pe teyan ba de ona familia o si ti wa lo fa ki mo pe awa ni familia o si lo fa familia o si wa ona ra lo wa se le leyin to wa lagbo leyin ro ni ki se familia gbogbo familia si lati tatan awa si ati ta ama ti beun ah a le fi sere laye nevi ama lo be nevi ni pe e da ko e ba moju ta dugo yi a to ti ra kan to si ogbe odo wa nbi kan pari ona iloku tan ba si pari ona a to ko ona bi family house a to ko wa sibi be like 10 acres lara lona bi a babara re a si friends si ati ni block ta ko sibe so family house ti wa to wa lona ara hun te ba ti koja ke to de nevi tan hun lowo otun ni waju stadium family house wa nu pelu yondo olohun ile iwe ku meji lo wa nbe ile iwe ku kokan ile iwe ku akoko ti to lo alegbe nbi won le iwe yen meji successful le kan na a to wa ni ile iwe ku ka oto fawo obirin gbogbo ta ma fi we oku patapata ni nbe nbe allah subhanahu olohun ba wa san muslimin san lore okan nu awon to lami laka to jomo bibi lo fa o ni eyan re kan salaisi won wa gbe wa nigba yen ta ba wa fe wẹyan a ma n bu kataka lo omi to lọwọrọ ibi wiwẹ mo de lojoki lo be o lo mo fi ran baba wo lo kọtun pe ko saburu nibi kayo aye kan nite nigba ta lo ragbiji njo ni ara ragbiji na wa wo lodo wa enu wa gba a ma so fara lorin pe odo wa le ti wa wo aliagan professor aliagan enu wa gba aliagan njo to wo fa odo wa na ti wa wo ite wa olorun lo fi sanu wa ki sa wa na o awa na copy awon kan ni te ba de lorin so ti le na yi road ni bi tite iwon wa bo te je pe ko gba won n ba ta le aga pariwo ti won gbon ni wo won wallahi awon yo sin fowo ra million ile ti won le lo won sin ra le ti o sanfani bo no so wa buru titi ki lu ma le fi le kale wi pe ibi ni family o si wa oko wa na baba wa ti ma moju to ma slasi kan ni popo won ni baba yo gba ti gba ta ba gbe yan wa te ta ba fe jade baba yo wa so fun won re pe e wo se ri legbe gate ibe ni mo fe je nsun ibe de ti kun baba yan wa ku leyin bi odun bi mewa nijo ti baba yan wa ku awon itihad tan moju to te won wa ni awon oni gbagbe asole baba popo awon ti mo faye kankale legbe nbe o eni ti mo so ti mo wa ni nigba ta fi ni lewe ku kan o n leyan re wa ku o wa ri pe a ma bukata omi gbigbona die ki na ma fo mi gbigbona se ki se gbigbona be o ni pe to ba dasiko to tutu mu tabi to ku ba pele die ki mo la se a gan a ma steve be so be te ba ri kafura pele be ise to le se ni e so ti e le igba ta ba we wa ba se ma we kini o ba se ma we gangan sa wa kenken o se gbogbo everything won ti se kale awala
c'est pas encore les ouais il est ouais tenir les coussins ben bah mais yo l'étaisim ok yo l'étaisim masale omi bona omi tutu towa nous l'autre towa nous l'aussi imbiti on est bien qui va nous détailler prépare imbiti on te tordu wakale toria avant il te had dit c'est over top table imagery on va gérer ça en règle or omi tassin là quoi sorti un tour là en règle omi imbiti on me laisse si wa ni bo o wa laarin ta ba le gbe yan si ba gbogbo mi te wole lo ko da ko ni o ka ma wole lo ni to ba nti wa nbe won ti kan chef sinu re gbogbo te fe mu lo ti wa le ti chef yin hand glove e ba nbe ni be ba tura re gbogbo everything te fe ama nigba ti mo so yi omi gbona lo se wahala lo bi saba bi aye keji yen ibi ti mo lo gan nu pe a wa ma sare dagi pe sare gbomi kan nan kankan baba kan wa nbe ton ma du olorun ba foriji baba la ni pa na si wo se nsin and e oro pa wala ti poju nle awon eyan ma nigba ti na wa eyan le ma se wahala omi gbona bayi se bi eyan le ra water heater to wa nile ile we kaluku wa ah n baba se water heater si ile we wa ta wa le se sibi se bi na wa ni na wa ah oya water heater lo se mi sibe na wa ko didi ile we mi o wa fi water heater melo meji lona meji e ma si omi gbona bayi e ma si omi tutu tori omi to ba lowo ro ta fi kafura si ngba ta wo eyan tan a wa se kini o a fi kafura si ni e o la fi we so a ro se kini a ro soft ati kawo sigba ati kawo sawo yo le na rorun fun wa bo la se ma we ba se ma we we jana ba na se ma we we kini o ku si yato rara nu e awon eni bu o ni wa baje loni un ti o te le sele lodo wa nu eh omi ta fi we ku a ri o a so ta fi we a se kini a ri o eleyi o le sele ni ite toran jo moju to e ti won te le gba omi ti wole lo ama lo ku na si duro yi to ba ti duro to ku re e je pe ni ba fe ko kini yo ko lo aso to ba bo la ro ku baba mo ko ba ni di re loju re won fi be sana si nbe un be ba si mo pe ni di re o ko lo mo lo ku lo we mo ko nkan yen lo e lo fo kaluko ma wo eh aso ti to ma bo la ro ku eh alai ni kan se musulumi e ma da mi lo jare e so fun mi pe okirika ta ran ki mo pe awon aso bo score ta ran un ara tele mo ta ma ti bo na ara tele ro pe ti nbo a ma he to ti to ido ri jalabi ateri ta nwo yi mustamel ni gumama ni ara oku na ti ko ngba mi te ma ka ko sinu washing machine ni won fo se si won fi loving dash won si ko wa ah aso yen grade te ba ri nigba ti mo forun kan aso ti won bo lorun oku so ko si ngba to ba wa so oku oloku wa e to le wa so baba ti e awon yo ni ah e lo danu ni o e lo ge ni o kini e lo danu bi kini kini kan lo ge brush ta won yan ra o ti e to birin to lo ra ko mu be ni ta ba ti le take courage lati se gbogbo yen ko si n teyan o le lo lara n to ku ba fi le le ta ba te oku ti won we lenu nkan ta wa very clear ni pe won ah ni je ko mi o ro si lenu tori to mi ba ro si lenu ko ni pada o yo wu ni o so ntumo yi pe won fowo si lenu bayi angle of meji le yen kan leni ti o we yen meta ti to we ku kini wahala be ta n ba kiri eyan ko ma se kini eyan ko ma we eyan ko ma bo mi si la eni keta won di jo ma se kini won di jo ma yi so won da we won fo ori le meta o rorun a fe we ni won kuku we wa ni ki sa wa la we funra wa so ta ba ti gbegbe re otun osilele won we otun bayi won we kini osi bayi ese otun ese osi leyin gba ti won ti salu ala fun tan lo ba tan a da tun mo to re ko ra won tun ni la won tun nu a mo ba re e tun mo be bayi ta ba mo be e tun la nfani gbo je popu kan ni won we won wa ti te aso sori bo sori other side won ka gbe lati be a yi si ja oku si oho aso tan fi wo oku ti wa nbe yen gbogbo eto ti o na wa ni kankan aso yen ki saso cotton o rubber awon aso bi sokoto ma school yen ti te ba gbon ba le kan na o ti gbe won ti wa sokun si oni won so mayan laya bayi tori pe ewo ni ka wo wo omo ya wa iba jobirin obirin gboro wo wo omo obirin egbe okunrin gboro wo okunrin egbe gbogbo mi te ma da si la latabi aso yen leti ma se kini leti ma fo so ta ba wa we wa tan ba hun ta ni won le lo sidir abi kafura akoko ni pe yo change eleketa ti ki sa ta hun yo ki sa kesi a ma fi lo finder si mi ta ti fe we oku tori omi atawon kankan to le jade asiko ni mo n sare e
ta ba fe we wa won na fe kan gbe wa joko bayi ki won se kini aya kun la Guzuala, Guzuala, all of our Allah, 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 all of our duty, all of our all of our duty, all of our Nepali, I just come along. He says, he say you know, he says, he say you know, all of our sin. So, Tia, I'm about a little new. Anna, and then I'm looking at some things for you. Tin tu ma pe baba kan bade won kan yan committee ni o pe committee ta yan o an baba wa na ni chairman committee un pe bi ta gbe si ni olorun sa se rorun fun wa jagun lemi lori dada olorun pe meji re so ta ma te wa kale bayi ka to we oku won kokko gboro bend wa won se gba ti won te wa ninu bayi eni tori kini tori awon nkan to ma nbe laya eri pe gba mi te ba we oku tan te faso sila eri pa so yin o tun ma stain iyen ni tori n to pada be ta ba ti le te ninu die dia na ni ani jo po gbogbo to ba wa nto si aya yo se kini yo jade leyin gba la wa bere wiwe so ko si repete ti o fe se kini ti o fe jade ati we tan oku ka faso si wa lara iru aso wo la le fi we oku anabi sallallahu alaihi wasallam on albisu siyabakum albayda aw bayada e wo aso funfun e wo baba wa oniko to lo ma sa je ka ri pe adamallahu ayatakum bilafi wa salama onu aso to lo re ju ni kini o aso funfun o wa ni wa kafinu fi amautakum ninu ede ni kese kini o kese ku yin si a je pe aso ta le fi siku aso funfun ni ama won olu mo so pe ta ba ra aso funfun ko a le siku sinu aso mi na ko da o mo nsele a wa so titi la ba ri a wa ri pe aso funfun kan soso na la ri 5 yards se 5 yards ile ko le kayan 5 yards ile ma kayan o si life ale wa nkara ale wa gimi iba je color di mi a kan fi tele ni a na se kini a na fi mi we so ama yi to kere ju tawon olumo so pe agboro lo o na ni ke yo lo 3 pieces of cloth ki mo pe 3 pieces e wo pieces kan ni awe keji ni ka wa ri awe melo awe meta awa te mete ta le ra le bayi won wa gbe okule lori bayi awon olumo awon kan mo so fa pe e ja gba so lo fun tailor ti o ba ran so oku awon olumo ni aso ki la ran bi aso oku ki la ran be e won ni a ran buba ati bante ati sokoto ati gba ara kufina rasulullah sallallahu alaihi wasallam oti sha like ato lolon ko ma ba won sin won fa so sila fi salasati thawba aso melo aso beta o wa ni laysa fiya imama wala qumson o sila wa ni nbe belo kini o bele buba o ku oni di kini buba nipa ta yo aso ta fi weun kuro awa waru mi na ta san fun la le pe ni bante iyan white ti o ni ju bi 2 yards lo o ni won fi ro wa lati bi dodo sibo sorukun o yen ni won fi gbe wa sibe lo ba tan to ba jobirin obirin gboro to bi opa meta tori pe a ro un ti e lati bo lati aya de sale a wa gbo na sori 3 pieces to ti wa ni ile e je ki sobirin a ni wa we borun fun ko ni we borun ko ni lo hijab so ti on ta gboro se ti o yato laarin iwe okunrin ati iwe obinrin ni pe obinrin to ba dirun o rorun fun wa ka se kini ka tu irun yen a wa ba si ona meta nigba ti yan ba irun seyin nigba ta kan ba bayin ba na bi se ni ki won ba won omo re to si wo ise nu won wa se kini won ba seyin si meta won ba bayi sona meta seyin to ba ti ri ba be to ba ti rorun alhamdulillah won gbe kale to ba ti wa gbe kale se mo pe won fa awe akoko bayi o si gbodo bo awe elekeji awe kini eleketa se wa ri to ba se bayi ta se bayi won ma rolu bi lo bayi won ma rolu bi na lo bayi de ta ba fe di wa e je aso fun omo wa na pe ta ba fe di wa bo ni won se di wa se afo wa se gbe bayi ni rara won ga owo wa sibo arin owo mejeji won gbe sarin bayi be ni won se di wa olorun ba sale kun dada fun awon afa wa ba wa sale kun dada won nigbati ara meni fi wa n to je ka wa na ta mo gbogbo kini won se practical re ni ko na won se video re dan wo won tun wa fe yan practice re fun wa ki se pe a wo nu video bayi won tun wa fi alaye won bi se kini won bi practice re so ko se yin to fe akawo sibi o ibi so won de fold re bayi ta ba ti wa fold re won wa so eh so won ti so ko kan mabi won so ko kan mabi
awon ni ta ba tun so kun yen won la nabi ni ejo je ti ta koko meje e gbo ko je ki mo pe eyan le lo aso melo o le lo aso marun o si le lo aso meje be ta won yan ma ro pe ah daddy mi to ku gba te yen se keferi mo fe lo damaski fun won mo fe lo no aso yen ta fi ni o je meta merin ta nabi so ba ni pe awon eyan won lo ra china china o pa meji ni isin ta ba ipan china pa meji ta ba fi boyan lara e ma ri ara especially obirin o fe le pupo be awon aso kan wa ti won ti se o tik gan koda ko si to le da si to tete jade so ta ba ti wa so so ti a je pe won ti kini won ti pari wa won wa fi lo finda so ti latara kale ma run dada kale ma mi awon ti won we wa ka mo le won ni won lara ta ba pari eleyin kiloku o ku as-salatu alal mayyit bo la se kirun so kula obirin atokunrin gboro se kini won gboro ma ke lo je kin fe sara so eleyin o ni jo ti sado ma bi wa course si wo se radiyallahu anhu iya wa aisha o anabi ti si wo se ngba yen iya wa aisha wa lawon so fun awon sahaba pe e dakun a gbo pe sado ma bi wa course o si wo se te ba fe gbe lo te te fe lo kirun si lawo e dakun e gbe gbanu masalasi e wo kan e gbe kan babo e gbe gbanu masalasi tori pe yara ti won o jina sibo ko jina si masalasi ka won na o le lanfana ti kirun sokula ibi ta ti meri pe obirin le se kini o le kirun sokula nu amo ki se dandan ko ni ki won lo te awon sahabe ka fe ma gbo un soke bayi pe a se wa kirun sokula okula nu masalasi iya wa isa ni kilo de tawon eyan tete n gbagbe ma bayi ijo la nabi su ose se bi suwailu oma beidon suwailu oma beidon ma salla alayhi rasulullah alayhi wasallam illa fi jawfil masjid suwailu oma beidon ninu maslasi la nabi ti kirun si la ibe la yan ti mo pe a le kirun sokula ninu bo ninu maslasi so bo la se n kirun ayo ni ma ta mo ro kini lo ja lo te se bi ma tu ye ki gbogbo o dijo ma ni ta ba wa be kirun sokula so ti ye to ba je okunrin awon baba wa imam na leyun ki sa wa so ti ye oku na gbe kale yi so ta wa kirun soku lara e ri pe baba soro kan ti won ba bere adu olomo saba sale kun dada won won ni jo ti won ka beru jo ti won kirun ti o ni kabara ti o ni kama ti o ni ruku ti o ni sujudu a je pe a ti gboro meleyun daju daju irun tanikeyin o ki loju aye re ti o ki oni won para kisi lagbeyin o wa le ma gbalada re tori ko ni tori eni ti ba kirun ko ni sanfani fun kodà ta ba debi pe a gboku lo te a fe ka si eni ti kirun rara a fe ka si sitem muslimi a fe ko je ijiya fun an baba wa oluko tun so pe ki kirun e lo pa mo re wa e je mo se mo dada oni jo ta ti ri won won wa masalasi ri won se kini ah e wa egbe bi kan ke lo se kini tori anfani muslimi ti o ti o ba wa se laye a fe ko je to ba si muslimi segbe ara won yo je anfani to po o la fi gboro nite so ta ba wa gbe oku kale bayi to ba je oku okunrin so ti Anas ibn Malik sahabe kan ni o n kiun pelu Anas ibn Malik o ni gba gbokunrin wa o la na si duro ni waju ori re bayi nibi egbe orun ibe lo duro si olowa kiru to ko pe na ba to gboku kan de wa ni fulana tu ibn fulana eni to n gbede yin o se pe ko le mo bo se di awon ni obirin ni o omo alagbaja o awon agbe kale won nigba ti o wa de o wa ku onbi nigba ti o kirun sobirin la o wa wa bo o wa wa arin o ti ye wa a je pe yato to wa laarin o irun okunrin ati irun obirin ama wa ta ku gbogbo awon to ku o to safu leyin kini imam awo to safu wa awon olumoso fa pe won fe ki safu yen o je marun abi ko je meje so ta ba wa duro a se kabara merin allahu akbar merin ni won se fun wa allahu akbar alakoko ti mo ba ni allahu akbar o ni kan de gbo won soke won ka suratu kini suratul fatiha leyin fatiha won ka salatu ibrahimiya ibi toro tun wa nbenu salatu kila pe won ni ka salatu mi o iye gboro ka salatu mi salatu ibrahimiya ta ba ki e tan ko kini oku won wa toro foku leyin kabara eleketa won toro foku leyin kabara kini elekerin kódà wọn tún tọrọ fáwọn òkú mi náà wọn tọrọ fáláyé náà mbẹ aláwòmọ aláàtàfitì náà bá a dá.
wala tarim na ajara be ba wa ti amaka kaka ti o ka o sa ma fatia o si ma salatu ibrahimia ti o ba ma salatu ibrahimia ko ni allahumma salli ala muhammadi wa sallim ire te so fun alekan no ma kekere allahumma salli ala muhammadi wa sallim ti o ba ma mi ko ba so pe allahumma ghfir lahu warhamu ti o ba to meleyi nko oda kuda ko ma kaka nu re olorun ba foriji olorun ba ke ko ma wi yoba na so ti e iyan ni pe a gbodo mojuto alamari yen ta ba ti wa le gbokuku o nbi bo la ngbe lo a ngbe lo te anabi sallallahu alaihi wasallam won ni loju aye re ati gba ti o si mo awon muslimi leyin re won isi kusile emi o mo bi ti yo ba ti ko e bi ni dada olodo orile ede wo to je awusa iwo ni won si sinu le re olori orile ede ni mo so mi o so olowo o lo ku ti won wa se kini o ti won si sile re but o si wa le ja wa iru olawo la ni iru powo la ba ma be tawon yin wa deny wa ore to po ki lo re to po ti won deny wa ewu ti me bi kasi kusile po gan o ti o ya won eyan o e ma ja so ti tarun be ni mi te wa ni isin won ti discover kankan fun wa e ri pe mo fe sare lo be ni ma para si be na oni ti won ba ta ba po yepe tutu oni ta ba fi se won fe fi di oju ho so that ko wo le mu adada ko fi le mura sise olorun lo le fun oni esi nbe yen nigba ta ba fi ewe sibe tan won fi ewe ha a tun wa po yepe ko la gan o tun ba ni amo ninu o tun po amo ti o gan ko ru re o ma ba jade olojo da fun akramukun wa e wa wo okuta sise gbele ta gbe sare re dada to ba di pa ba wu ta ba be ki le o sele sadugo orun nikan ko aisan ni o ka be o so are wu to wa nbe gangan gan niyan eleketa re yi to wa je tofin ta nabi le gboro siku sile a gboro se kini a gboro siku sile oni wi pe sare yen anabi le gboro jokole e gboro mo block re e gboro lo taisi e si gboro mo nkan sori e wa wo gbogbo re a je pe kifiri la nko se awon yo le taisi mo sare won ya woran si won kokoko si sunre o asun ke okin amawo le kini so gbogbo alama ri ki se to ba mu o to ma ya wa lenu pe anabi sallallahu alaihi wasallam ngba to ku dede ti o si wo ise e mo ta anabi ma se ni ibe ni ya wa isa ti mo pasipo ti to o ni yo wa jade lale yo wa lo si te tori te medina bi wa ta lo si medina olo ma sa ja lo olohun olo ma sa ja ma sa gba wa laye olohun awon ti wo lo lodun mo se le wo wa baba oluko tun oba leke lo tun je lo e tun lo e tun lo te ba lo e wa ko awon afa lowo pe ah oro ti won ka fun wa njo ni bayi ni eni njuwe re fun wa member da nabi ni sallallahu alaihi wasallam member da nabi te ba ti koju si bayi ona kan wa to gba bi bayi se wa na yen te ba ti degbe nbi ibi bayi ibe ni o soju na ju awon lowo awon ko sa pe juwe ni o ibi ni won si anabi story bi ti yara ya wa aisha wa ni te ba ti wa le jade ku nbi ona wa nbi ba te ma gba bi koja te ba ti koja bayi te jade sita bayi ba sasa te ba wo bayi ite won munu berun ite so ta nabi ba ti wa jade nbo ni pe yara ya wo re ni gbogbo yara ya wo re to bayi to ba ti wa jade nbi yo gba bi o wa dide legbe ya wa aisha lale ejo kan ya wa aisha wa ro pe ah anabi ti dide won da mu bo lo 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 ba jade ni won wa o kan ri ti bo lato kan bayi ni o wa ni ya rasulullah bo lo lo o ni be ni won ni kin lo sadua fa won ara bakii ibi ti won se oku si ni madina n pe ni kini n pe ni bakii won ni kin lo sadua kin lo salama si won a je pe ite la ma se kini la ma gbe muslimi lo sare wa gbigbe ko si life ka leko lori e olojo so pe ni eto ta ma ya wa se lodo wa so ti e won ti gba won ti won gbe kale awon kan ni won tun ni won gbe sare le le mura nijo to ba mu mo wa lowo to mi ba mu mo wa lowo wallahi alazim te ba de te la go meji la ngba mi e le ma ko meta la sare ilu tori pe te ba tin jade ngba mi be ni won se kini won gbe mi de e ni fe lo won gbe mi de e ni fe lo won a ma kirun abi kin so pe o mo awa na ma kose nigba mi to merin won le gbe meji de le kan na ta ro pe beru se po to yi e da ko ja janfani ara wa tori pe baba se po to ni muslimi lati kirun sokula be ni muslimi o se janfani wa
iyen la fi sanfan lati announce na ma bi so oku ngba mi da la sari taro ko de aro ojo ode ile o se kini ile okun tori pe aisi ku lawon asiko kan iru asiko ta wa nbe bayi Allahu akbar fa ti lo ah so ti ye iyen ni pe agbodo wo bawo la se fe lo ite wa ba se lo te yen awon ni ah won wu ku lo ni ara o bo la se so le wa bo la se so ile wa bo la se so amoto wa ko saburu ka gba ode si surroundings yen ti o se kini o ti o ma lo ti o ma bo sare igboro jin won to lo sare won to ba line re won se kini won ba line re kini pe nkan kan de yo ko ri sare re ti bi to won ko ri re si bi ti yo sa rara o ko ni ri ba won o ma wa underlay te yan ba de ite awusa ah Allahu samad ite kan wa lona la lopan ta ba gba iwo koja ta lo si badan eyan fe ro pe abi ke gbon lati lo won abe ni nibi ti awon to wa nbe ta se kini o kan moju to te yen de so li lo ite tuntun ti eto ba ti wa ti committee ba wa muslimi awa la leto awa la se kini awa la la skuta kirun oya azu da kini ta kirun awa la la siko ta gbawe awa la la siko ta se haji ki se gan gan oke bayi a je pe eto yen gan gan lara eto la siko wa awa si olorun fun la siko so awa la ni wi pe bi won se weyan ni ti eyan ba si wo se lo fansin won number meji meta ti wa lenu ona te pe won da se kini won gba yen be nsin gbogbo eto te ba se ko na wa ni nkankan eleyi san ju oku sise lo eyi san ju kini ji oku sise lo tori pe owo eni ti o gbele won wule ti gbele kale te ba be expand re good and fine to dey school ni o je nfe lo be yen mo te ba be expand le yen to ba wu yin anabi mi e jo jin e jo fe e si gbeladi gbogbo yen won ti ba gbe kale ti wa ni kakan fun won lowo owo kini o owo se an to se kini to gboku ni owo pako to ba ma lo pako dada ko ni ke lo pako ta ba ni mi ta le lo awon ara lo rin tin lo opa opa run sin won tin lo opa to ra pada discover pe opa npe die ju pako lo ati bu te pako pe lodo won pako tun pa to ko ti ki o se kini ko si mo be ti lodo wan sin won ti kan experience yen won ti kan kale size ti wa ko de le ja awa la mo sare ta wa mo yepe to ga bayi ta ba tin le mo yepe bo se ga na ni o se ja tori pe eru ti po lori kini o lori pako yen anabi gan ni egbodo egbo o le egbodo race sare yin ga kodra shibiri ko gboro kaju bi if inches kan lo feet kan ki le ru ah yepe to seku nu sare nu lati ko eja da pada sibe ta lo so be fun ko ma ba waste yepe gbogbo awon eto yi lagbodo mojuto ite nti muslimi gbodo nene eri tori kini lele kerin iyen ni pe gbogbo igba ta ma n gbe yan lo te gbogbo igba yen lo ko mo se kini gbogbo to wa be won sanfani fun tori ta ba lo te kila ma n so be ani salamu alaikum ya ala diyar ike atolo olohun ko ma ba won tan gbe leyi e wa gbon tan lo awon tan gbe leyi o wa ni minal mu'minina wal muslimin ninu awon mu'mini ati kini awon muslimi wa antum sabiqun eyin ti gba waju wa nasalullah lakum al afia an be lohun amojuko fun yin atawa na antu sabiku wa nanu laiku eyin ti gba waju awon na ni peta fun bo abai so ba se se niyan ko wa si loni nile to mo loni e lo ite muslimi e wa wo pe se gbeyan lo be abi won gbeyan lo be e ni ku oni te ke kirun tan ke si ku tan ke ma ni to gbogbo awon tan se kini o ai ma yo sare ta ti koja waju re ko la won sa doju titi ni badan wa ngba wa badan ah o ba mi nu je po injo mo ti wo pe mo dele ba mi ba mi ba wa na mo ti ma o ti ye mi kale mo mo pe ani si kule mo injo ni baba ti ni tin ba ti si wo se ita la se kini nigba ti ya mi si wo se awon yan ma se wahala eh kini kan alogba to tobi ogba wo la ni to tobi ba mi ni afa bo la nlo jare mo ni bi ta de jo fe nu ko si na la nlo o se mo ke ko si wahala rara ama ko lori ta yi fe so so tell me na o ba mo pin won sise lori e emi na o ni se kini a ni so pe be ni ibadan ti mo so fun yen won wa si baba yen si waju faranda le se o ke be na ni pe faranda le tan si asiti o la nfani ni dokta ba be wole so ta lo ku nta o won si pale kun de a fi pe
ẹni a fi ń tàǹkọ́ ẹran ìbá gorí ẹ ẹni tí ìbá ṣe sọ́tí eléyìí tó wá burú tó jẹ́ kí n sọ̀rọ̀ yìí ni pé sẹ́ mọ̀ pé lọ́dọ̀ wa ńlẹ̀ yóò bá a máa dájọ́ sí bí ìjọ mẹ́jọ ọ̀rọ̀ lè má gbà mí lásìkò ni ìjọ mẹ́jọ ogúnjọ 40 days ọdún kan wọ́n bujọ́ fún òkú yẹn ni nígbà tí wọ́n fi bujọ́ fún òkú yẹn tó rárá bàdá wọn ṣe ẹmẹ́bìnú mo fẹ́ wọn bàdàn àna mi ni wọ́n ṣe kọ́ lọ́ bá sálíkún dáadáa wọn sọ́tí wọ́n wá bujọ́ sí bóyá bí oṣù méjì àbí mẹ́ta náà làwọn fẹ́ sọkún níbi tí àwọn ọmọ ti wá tán pọ̀ dé pẹ̀lú ìyọ̀ǹda ọlọ́run ó sojú mi báyìí kìí ṣe kó sẹ́yìn mi àwọn tí wọ́n tè kó wá orí ìsàárẹ̀ wọ́n sì gbága lé bẹ́ẹ̀ tán mu tí ànábì sọlọ́lá àlùsálàmù onílá tẹ́jìlì sú alàlùkùbùr ẹ gbọ́dọ̀ jókòó lórí ìsàárẹ̀ o wọ́n lọ́ọ́ tún sọ́ọ́lì ilé ìhà ẹ sì gbọ́dọ̀ dọ́jú kọ́ kírun ó yá pópó sàárẹ̀ ta gbẹ̀ wájú ilé wa yìí tásì kírun nulẹ̀ wọ́n lọ́ọ́ tún sọ́ọ́lì ilé ìhà ẹlẹ́ẹ̀kejì yóò jẹ́ wàhálà bá àwọn ọmọ tí ilé ọdún dé wọ́n ní ẹja lọ sàárẹ̀ bàbá kínní kan ànábì lẹ́ẹ̀ gbọ́dọ̀ lọ bí sàárẹ̀ lọ tọrọ àdúrà ńbẹ ẹ tọrọ àdúrà fẹni tó wà ńbẹ ni ìyẹn lẹ́mi wọ́n fi wà ńbẹ wípé ibi tá lọ nìyẹn a sì gbọ́dọ̀ tún ṣe so fún di eléyìí èyí tí à ń gbà wá níyànjú lórí ẹ̀ ni pé àwọn ọ̀rọ̀ tá a gbọ́ yìí ká jẹ́ ká practicalize rẹ̀ ká mú un lò bákan náà làwọn ará mẹ̀dínà àwọn ará mẹ́kà sì bẹ̀rẹ̀ so ìjọ wo làwọn náà káwọn náà bẹ̀rẹ̀ láti bi kan bó la ṣe fẹ́ gbé bó la gbé sí kílà bùkátà débi pé àwọn kan kówó kalẹ̀ wọ́n ní owó aṣọ ni gbogbo ìgbà táwọn yẹn bá ṣe kíni tá a bá rẹni tọmọ rẹ ọ̀nà ọmọ rẹ jìn sáwà dúró de pé nígbà tọmọ bá dé kò sí lówó torí pé téèyàn bá lówó nínú owó wa gangan ló yẹ kí wọn ti raṣọ nínú owó wa ni wọn ti san gbèsè nínú owó wa ni wọn ti san owó tẹ eléyìí lójú ìṣẹta gbọdọ mójútó abẹ́bá aláṣọra ni wọn tà lámásàgùn wa lẹ́mìí àfàì pé méjì rẹ yìí tá a wí mọ́sàjú sí wa lóore kó sàǹfààní fún aláyé àti lálùkẹ́yàmà kó gbalẹ̀ sí fún wa lẹ́ẹ̀kan sí akí bàbá wọ olúkọ tó tilẹ̀ kọ̀tún ọba tí ó fẹ̀sìn sí kẹ́ fún yín abẹ́ẹ̀nu àlùmọ́fìsàdáwò fún yín ọlọ́run ìlú kọ̀tún mọ́sàjú gbòòrò jù báyìí lọ ọba àlékẹ́ọ́lá àkáwọ́ mọ́rí jẹsẹ̀ mọ́lẹ̀ abẹ́ẹ̀nu àrùn ọlọ́run jù ṣẹlẹ̀ sí gbogbo tí wọ́n máa mú ìlú gbòòrò ẹ̀sìn ni o ẹ̀sìn ni gbogbo tí ó jáde nínú ìlú ìpátápátá mọ́sà sí wọ́n ní mùsùlùmí wá sí wọ́n ní làárí ọlọ́lá ọlọ́rọ̀ olówó bẹ́ẹ̀ nìkan ọlọ́run ṣe wọ́n ọlá ìpín méje lọ́lọ́ láhàá ọlá lánàá wà lákú àtà ìlà okú ṣíṣe tí mo sọ lẹ́ẹ̀kan àbí ṣé ṣíṣe àti ṣíṣin sẹ́yìn pé a ti sọ ṣíṣin mo ní yorùbá ọmọ ìyàtọ̀ láàrin ṣíṣe àti ṣíṣin ṣíṣin gangan tó fi pa wá láṣẹ ni sọtí yé yorùbá ò pa ẹ̀sìn ò pa wá láṣẹ torí ẹ kẹ́bi mi ní béèrè gbogbo ọ̀rọ̀ tí mo sọ látẹ̀kan mo ń tọ́ láti gé ni wàláì mo kọ́ nùwé ni torí àsìkò ni n fẹ́ kí n ka torí pé a pẹ́ mo lè wákàtí méjì sọtí yé n tó ló jẹ́ kí n sáré summarize èyí tẹ́mi mi lé ṣé tó lè sáré lépa bá ó ní wípé òkú ṣíṣe òkú gbòmògbé ṣíṣe òkú ṣíṣe ò kọjá òkú ṣíṣin ẹ gbọ́ òkú ṣíṣe kò kọjá kí ni òkú ṣíṣin tá a bá ti kú òní tẹ́ tá a ṣàdúrà ń bẹ̀ a ṣàdúrà létí sàárè tá a wálé n tó kù ní ká bu ọmọ lóòkú ní sùúrù káṣí kí ni ká bù wọ́n sùúrù mistake tí yorùbá máa ń change rẹ̀ kò dá o ní kó jẹ́ pọ́mọ lóòkú tó kúkú fún ti ń sunkún láàárọ̀ o ní ó dáná rọ̀lẹ́ ó yẹ àwa ló yẹ ká dáná fún kí mo rí àwa ìbátan rẹ̀ àwa ló yẹ ká gbóúnjẹ lọ fún wọn pé ànábì ní ìsúnàtọ̀ àmìlẹ̀ àìlè jáfàrù ẹ̀sọ́ ń jẹ fáwọn ará lè jáfàrù àdánwò tó kàn wọ́n ò lè jẹun ó gbé agbára kaná torí ẹ yóò bá tún lásà tó dá bẹ́yẹn àwọn àna kí wọ́n dáná lọ fún wọn pé ìyá ìyàwó mi oúnjẹ táwọn adá kò ní jóúnjẹ ayẹyẹ oúnjẹ tí àwọn nìkan ṣe kí ni tí wọn jẹ gbogbo ẹni bá wá kí wọn wọn ò pè wọn kí wọn á jẹ wọn àwọn yẹn wọn sọ wọn pé ìjọ mẹta làásòkú ìjọ mẹjọ làásòkú kò sákọọlẹ kan tó yanrantí pé ìjọ báyìí ni ká ṣe kí ni ká sòkú ìjọ mẹta táwọn èèyàn ń bù lónìí ọlọ́run ti sàánú wa lọ́fà alhamdulilah masal dikun dáadáa wa ẹ má bínú pé mò ń dákọ̀ fàdíẹ̀ sọ́tiyé ó lójú mi tẹ́tí fẹ́ rí bẹ̀tí ìjọ mẹ́ta yẹn náà sẹ́mọ́ tó fà á ìjọ mẹ́ta yẹn là á fi dárò làwa ìbátan ó fi dárò tó bá jọ́kùnrin ló bá kú ìyàwó rẹ̀ ni ó lo oṣù mẹ́rin àti ìjọ mẹ́wàá
ama wa ta je batan egbon aburo ko koda kini o anabi lo so be fun jafar on bo lo be won wo leyin jo keta ni jo keta ni badal yo leyin oni e gbodo sunkun lori omo iya mi mo iyan ni pe leyin jo keta egbon aburo ibatan kan ma se kini kan ma lenu se won gbogbo eni ti o ba ki won ti o mo won sun gbogbo kibi to ba ti ba won ko se won kini o ti ma ki won lo ba tan ijo marun ari bi tan ti ri awon lumani ijo kejo ti won mu yen ijo keje ni awon olosa ni won ma nse pe e kije fun won keje fun so ti won losa kan ti won ma nso lodi kini o lodi ijo keje abi ijo kejo won o se ijo kejo re elekeje awon afa wa ti dide ni a si le bi won na won ka fun anu tira wi pe fidawu sise fidawu kibo pe fidawu sise a se seminar kan ni ofa gbogbo awon afawa lofa ni won pe wi pe awon ti adun na pe awon ta awon odo tan moju to te be awon afawa se organize and program na se ma organize program awon pe gbogbo afa sumura ni o kini ni o awo ni o won wa pe gbogbo awon keyin o mu kan mu afa kokan kan wa soro lori gbogbo ti mo soro lori e won wa fun doctor wa kan doctor leni tan fun doctor Mashiud la wa leni tan fun ni e ni area yen pe fidawo yen le ba so lori kini fidawo olorun ba sale kun ara fun doctor doctor Mashiud la wa mo le da ko le won fun wa doctor Mashiud la so pe ni tohun o gbogbo tira to n le pa ba o ri kankan ti won se bible fidawo sinu e atijo meta atijo marun atijo mejo kodan gan ja afi majuma an nawawi majmu'un nawawi ti afa wa nawawi se oni kunna nu'idu o la ka ejitimau inda alil mayiti ka ko jo bayi ba se joko yi kan ni kilan se ona an daro ku ni won la ka si ninu ekun aro ti won man je oku ni an tori e wa sani atu ta'am ka de so nje fa won eyan ki won wa a ka sinu ti won man je oku ni an tori re so agbodo sora te ba be se sara o ya to la rin sara to ku sise o mi o so pe sara o le se kini ko le ba oku o iya to wa lori e gangan o be ta won yo mo ninu ramadan la wa nsin o ya ka mi o se sara gan awon yo wa ro amala e da kun ta ba ro amala te yan fe ran meta si eni wa ba so ku ti ba lo kini o se o ya sara si la pe n ta ba pe sodako n ta se kini o ai to bank a fi woju re oba deda ni so abi Allah subhanahu wa ta'ala ko jo masa ja gboyo aje ju mu solo subhanaka rabbil alamin inshallah la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk aja gboro on to bi fun wa aja on to bi le